Ẹ káàbọ̀ padà lẹ́yìn ìgbà tí a ti fi ẹnu ẹ̀kọ́ indices gún bí kan. Ní báyìí a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ alẹ́dìdún mìíràn logarithm. Nínú fídíò yìí àti àwọn eléyìí tí ó máa tẹ̀lé, màá máa ṣàlàyé àwọn ẹ̀kọ́ ẹlọ́kan-ò-jọ̀kan eléyìí tí ó rọ̀ mọ́ logarithm. Ẹ bá mi ká lọ. Logarithm ò le rárá, kódà àjọṣe tó yanrantí ó wà láàrin àwọn àti kíni o, ó wà láàrin àwọn àti indices. Ẹ rí i pé tí n bá sọ pé 8, ṣe pé 8 ni 2 raised power 3 náà ni o. Mo bó ti yá bá wọn. So ní indices, a máa pè léyìí ní kíni o, indicial equation. Eléyìí là ń pè ní indicial equation torí pé equation kan ni. Ṣùgbọ́n a ṣe kíni o, a ní equation yẹn lágbọ́n ní power tá a dẹ̀ mọ̀ sí index. Mo bó ti yá bá wọn. Ẹ wá rí 3 yìí o, power yìí o, a máa pè ní logarithm. So ti yé bá wọn. Òun náà ni pé tí n bá ní log 8 base 2, òun ni ó mọ̀ fún mi ní 3. Òun náà ni pé kí ni o, kí ni 2 ó mọ̀ raise tí ó mọ̀ fi fún mi ní 8. So ti yé bá wọn. Kí ni 2 ó mọ̀ raise tí ó fi mọ̀ fún mi ní 8. Kí ni ó mọ̀ wà lókè téńté 2 tí fi mọ̀ rí 8 padà. Ajá sí pé logarithm 8 sí base 2 òun ni 3. Mo bó ti yá bá wọn. Yóò tún yẹ wa tí mo ń sọ sí wọn. A ti mọ̀ pé 10 raised power 0. Kí n 10 raised power 0, ẹ rí i pé 1 ni o. So ti yé bá wọn. Ọ̀yà, mo ń ta bá fẹ́ ronú pa eléyìí, òun náà ni log o. Ajá sí pé a máa ní log 1 base 10. Òun ni ó mọ̀ fún wa ní 0. Òun náà ni pé kí ni o, kí ni ó mọ̀ wà, kí ni ó mọ̀ jẹ́ logarithm, kí ni ó mọ̀, kí lá máa raise sí power 10 tí ó fi mọ̀ fún wa ní 1 padà. Ṣé ẹ pé kí ni? Ṣé ẹ pé 0 ni? Ọ̀yà, ẹ wo eléyìí nísìnyí, ẹ rí i pé 100. Kí ni máa raise sí power 10 tí ó fi mọ̀ fún mi ní 100 padà? Mo rò bó ti yé mi báwọn. Ẹ rí i pé 2 ni o. Ajá sí pé log of 100 base 10 is equal to 2. Mo bí à ń wo àjọṣe yẹn ń bẹ. So ẹ rí i pé lálákọ̀ọ́kọ́ tí mo kọ, mo ní 8 is equal to 2 raised power 3. À ń pè ní indicial equation. So ti yé báwọn. A dẹ̀ sọ ipe 3 yìí, òun náà ni logarithm pé tí n bá yọ pé kí ni o, log 8 sí base 2 yìí, òun ni ó mọ̀ fún wa ní 3. Eléyìí ni ó máa jẹ́ kí ni o, logarithmic equation. Ajá sí pé tá a bá fẹ́ mọ ìtumọ̀ logarithm ń sìn, òun náà ni pé kí ni o, òun náà ni kí ni power tí base kan ó mọ̀ raise tí ó fi mọ̀ fún wa ní nọ́mbà yẹn. Ẹ ti gẹ́sẹ̀ báwọn. So pé power wo ni 2 yóò fi mọ̀ raise tó jẹ́ base y tí ó fi máa fún wa ní 8. So ti yé báyìí. So òun náà ni à ń pè ní kí ni o, òun náà là ń pè ní logarithm. Tá a bá ti á rí, a ti rí i pé àjọṣe tó ṣe kí ni o, tó yanrantí ó wà láàrin indices àti logarithm o. Lẹ́ẹ̀kan sí, mo ń ta bá ní n tí ẹni bá jẹ́ nọ́mbà tó bá jẹ́ a raised power x. Logarithm n yìí sí base a yìí, òun náà ni kí ni x. Òun náà ni pé kí ni power tí ó mọ̀ wà lókè base kan tí ó fi máa fún mi ní n, òun ni logarithm. Ajá sí pé àjọṣe tó wà láàrin kí ni o, indices àti logarithm lélẹ̀. Tí n bá ní indicial equation, mo lè sọ di logarithmic equation. Mo rò bó ti yé mi báwọn. So òun náà ni pé kí ni o, tí n bá 8 is equal to 2 raised power 3, indicial equation lọ, ajá sí pé mo lè kọ́ ní log, yóò máa jẹ́ kí ni o, log ẹ bẹ̀rẹ̀ láti bí báyìí 8 base 2 is equal to 3. Látàgbọ́n níbẹ̀ náà ẹ lè tún dá padà. Tí n bá ní log 8 base 2 equals to 3, ẹ mọ́ gbàgbé ipe logarithm òun náà ni pé kí ni power tí base yẹn mọ̀ raise tí ó fi mọ̀ fún wa ní 8. Ajá sí pé òun náà mọ̀ jẹ́ 8 is equal to what? 2 raised power 3. Mo rò bó ti yé mi báwọn. So lákòótán, òun náà ni pé tí n bá ní log n base a equals x, ẹ dákun ẹ já di òfin alákọ̀ọ́kọ́ yìí mu, òun lá sábà máa lò jù. Òun náà ni pé yóò mọ̀ fún mi ní kí ni o, n mi, tí n bá fẹ́ kọ́ ní indicial equation, n mi ó máa jẹ́ kí ni o, a raised power x. Mo rò bó ti yé mi báwọn. Ọ̀yà, ká pé n bá ní log 100 base 10, a ti mọ̀ pé 2 ni o.
torí pé 2 ni ó mọ wà lókè 10 tá a fi mọ ní 100 so ti ajá sí pé tẹ́ bá fẹ́ tún eléyìí náà kọ ní kíni ní indicial form yóò mọ jẹ́ kíni ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòkè yìí 100 is equal to what 10 raised to power 2 mo bí agbọ́ nǹkan yé mo bí agbọ́ nǹkan yé ká lọ mọ̀ a ní lọ́ọ̀gì oríṣiríṣi o wọ́n dẹ̀ mọ gbókọ pẹ̀lú bẹ́ẹ̀sì tí wọ́n bá ní a ti mọ̀ ìpè tá a bá ní lọ́gírísìmù nọ́mbà kan òun náà ni pé kí ni power tí bẹ́ẹ̀sì yóò raise tí ó fi fún wa ní nọ́mbà òun padà lọ́gírísìmù 100 sí base 2 sí base 10 òun ni 2 torí mo ti mọ̀ ìpè 2 ni ó máa wà lókè téńté 10 tí màá fi máa mọ kí ni padà tí màá fi máa rí 100 mi padà so ti yé so ìtí máa fẹ́ fàyọ ń bí yìí ni pé a lè fún àwọn lọ́gírísìmù lórúkọ pẹ̀lú bẹ́ẹ̀sì tí wọ́n bá ní nídìí ẹ ṣàkíyèsí eléyìí o tí máa kọ logarithm log 100 base 10 bẹ́ẹ̀sì wo ló ní bẹ́ẹ̀sì 10 ní bẹ́ẹ̀sì rẹ̀ a máa pèlè ní kí ni o common logarithm mo rò bó ti yé wa so ajá sí gbogbo logarithm tẹ wá wo bẹ́ẹ̀sì rẹ̀ tó jẹ́ pé 10 ló wà so tí yé bá wa máa pè ní common logarithm òun ló wá ṣe kí ni o òun ló pọ̀ jù nínú àwọn tá a mọ̀ fi ṣiṣẹ́ jù lọ a dẹ̀ ti sọ pé tá a bá sọ pé tá a bá fi ṣiṣẹ́ jù lọ òun náà ni pé ẹ wo gbàtà ṣe binary number a ní nọ́mbà tá a ṣe number based system a ní nọ́mbà tó bá wà ní base 10 kódà ẹ lè kọ́ láì jẹ́ pé fi base sí torí pé òun ló gbajúmọ̀ jù common base standard base ajá sí pé fún logarithm èyí tó jẹ́ common logarithm yẹn náà a lè kọ́ láì jẹ́ sí pé a gbé base sí so tí n bá ṣe kí ni o tí n bá kọ log 100 báyìí láì fi base sí ajá sí pé a máa ṣàgbọ́yé rẹ̀ pé kí ni o base wo ló wà a máa ṣàgbọ́yé rẹ̀ pé base 10 ló wà mo rò bó ti yé mi báwọn so alákọ̀ọ́kọ́ ni ẹ̀ là ń pè ní common logarithm ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ eléyìí tó tún ṣe kí ni tá a máa fi ṣẹ́jú náà ní kí ni o natural logarithm ẹ mọ́ gbàgbé mo lá máa fún logarithm lórúkọ pẹ̀lú bẹ́ẹ̀sì tí wọ́n bá ní a ti mọ̀ pé léyìí base 10 ló ní o ló já mọ̀ pé ní common logarithm a ti mọ̀ pé léyìí base kí ló ní o base 10 náà ni kódà àwọn ò kọ bẹ́ẹ̀sì sí tòótọ́ ṣùgbọ́n mo ti sọ fún wa pé tó wáyé pé kò ní bẹ́ẹ̀sì rárá ná so base 10 náà ló ṣì wà ṣùgbọ́n tá a bá ní natural logarithm òun náà ni pé kí ni o ní bẹ́ẹ̀sì rẹ̀ ó wà exponential ẹ pé exponential ó ní kíni o ó ní value kan fúnra lára rẹ̀ so tí tá a bá ní lọ́ọ̀gì tó jẹ́ base so tí bí àpẹẹrẹ báyìí bí log 5 base báyìí a máa pè ní kíni o natural logarithm ẹ wá rí natural logarithm yìí o ọlọ́nà tó gbà kékeré ọ̀nà tó gbà yà tá a lè gbà kọ́ a lè mọ ọkọ log gẹ́gẹ́ bí lane so ti yé mi báwọn ajá sí pé tí n bá kọ log 5 òun náà ni lane 5 o so ti yé báwọn tá a bá padà tẹ̀síwájú tàbí tẹ bá ṣe ìṣirò dé iléèwé gíga tí wọ́n bá kọ lane náà ni pé kíni òfin lọ́ọ̀gì náà lẹ́mọ̀ ṣe kíni o òun náà lẹ́mọ̀ lò fún mo rò bó ti yé báwọn ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ gbé yìí òun náà ni kíni o binary logarithm kódà láì tiẹ̀ tí ìsọtúnmọ́ rẹ̀ pẹ̀lú àlàyé eléyìí tí mo ti ṣe inú fídíò ṣáájú nípa binary logarithm tí mo sọ pé a máa fún logarithm lórúkọ pẹ̀lú kíni o pẹ̀lú bẹ́ẹ̀sì tí wọ́n ní ajá sí pé binary logarithm ń kọ́ bẹ́ẹ̀sì wo ni ọmọ ní yọmọ ní base 2 so binary logarithm náà ní àwọn logarithm tó wá ní base 2 bí àpẹẹrẹ tí n bá kọ́ ọdún nǹkan báyìí 100 base 2 a máa pèlè ní kíni o binary logarithm jẹ́ tẹ́lẹ̀ ìbáyé wa tá a sì ti mọ̀ pàjọ sí wà láàrin logarithm àti indices o kí làjọ sí wọn òun náà ni pé tí n bá kọ kíni o tí n bá kọ nọ́mbà kan lẹ̀ pé log n base a equals x mo lélẹ́yìí láàmú pé ní kíni logarithmic equation so ti yé a lè délé yí padà sí indices torí mo ti mọ̀ pé log ni pé kíni power tí base kan mọ raise tí ó fi mọ fún mi nọ́mbà o ajá sí pé tí n bá fẹ́ dá padà sí indices index form eléyìí ọmọ jẹ́ kíni n ní kọ̀ọ̀kan kọ eléyìí equals to what a raised to power s òun náà ni pé kí ni power tí yọ ọmọ wà lókè base yẹn táàfì mọ ní ẹni yẹn mo rò bó ti yọ ọba so tọ́lọ́ pílẹ̀ báyìí wà a lè lo àjọṣe yìí
láti fi wá tí logarithm ó mọ̀ jẹ́ o kódà ó máa ń wá lọ́nà nígbà lọ́pọ̀lọpọ̀ tá a bá ń ṣe kí ni o tá a bá ń ṣe àwọn iṣẹ́ wa lọ